Ọ̀yẹ́ ti là adúpẹ́ ojúmọ́ tó mọ́. Ẹ kú ojúmọ́ bàbá. Ọ̀yẹ́ pupa ẹ kú ọjọ́ mẹ́ta àwọn ọmọ mi ń kọ́. Ọ̀yẹ́ pupa. Ẹ wo ẹnu ká mi oje bàbá. Kábíyèsí ńkọ́ ikú bàbá. Bàbá ń bẹ bàbá ń bẹ láàfin ikú bàbá yèyé aláṣẹ kejì òòṣà bàbá ń bẹ mi. Wá ikú bàbá kí ló pè? Ikú bàbá yèyé aláṣẹ kejì òòṣà tó ṣe máa ń kí bàbá nìyẹn tó ń kí aláàfin. Kì í ṣe ikú bàbá yèyé wọn máa ń wí. Kí ni wọ́n máa ń sọ? Ọ̀fẹ́ mọ tí wọ́n máa ń sọ. Ń bọ̀ wá. Torí irú yìí báyìí lọ́nà lọ́dọ̀. A kú déédéé wòyí o. Mo sì kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé lájò lẹ́yìn odi. Orúkọ mi ò yí padà o. Èmi náà ni ọmọ yín Ọlálékan ẹni tí gbogbo èèyàn ti mọ̀ sí Aláàfin Òṣèrífín. Kí ni mo fẹ́ sọ lónìí? Èyí tí mo ti ń bá bọ̀ sẹ́yìn náà ni tí mo pe àkọlé rẹ̀ ní ìmọ̀ ìjìnlẹ̀ láàfin Ọ̀yọ́. Mo ti sọ nípa ní tí ń jẹ́ ayaba yàtọ̀ fún olórí. Mo ti sọ nípa àwọn kọ̀bì tí ń bẹ láàfin Ọ̀yọ́. Mo ní lára rẹ̀ ní kọ̀bì adodo, kọ̀bì awo, ilékótó, yàrá orí, òde àárọ̀, àgbàlá Ògún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí wọ́n bá wá ní kí ni mo mú wá lónìí? Mo mú gbólóhùn tí a máa ń pè wá ni. Ṣé ẹ mọ̀ pé mo sọ nígbà tó rí kọjá lọ? Mo ní kò sí ní tí ń jẹ́ ọwọ́ ọ̀tún ọwọ́ òsì. Àmọ́ òun tí ì lọ ní àbẹ̀wò tó bá padà yá ni wọ́n sọ fún yín. Kò sí ọwọ́ kankan ò sí o. Mo fẹ́ kẹ́ ẹ gbà yín lé ní. Ṣé ẹ wá rèé tí mo fẹ́ sọ ní wákàtí yìí? Òun ni mo pè ní bá ṣe máa ń kí Aláàfin. Léyìí tó ti wọ́pọ̀. Olórin kan tiẹ̀ kọrin nígbà kan. Ó ní yíyọ́ lẹkùn yọ́. Ó ní òkè tí ọ̀bẹ gìjà mọ́. Mo wá jẹ́ kó yí àwọn èèyàn wípé kò rí bẹ́ẹ̀ o. Ọ̀tọ̀ lẹkùn, ọ̀tọ̀ lòkété o. Yíyọ́ lẹkùn yọ́. Ògìdán ni ọ̀bẹ gìjà mọ́. Ṣùgbọ́n inú mi dùn pé í ti yí àwọn èèyàn dáadáa. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́ o. Mo kórí adé o. Èyí tí mo wá pò pọ̀ tí mo fẹ́ kí ó yé gbogbo ọmọ Oòduà ní tilé toko. Òun ni bí a ṣe máa ń kí Aláàfin. Bọ́pọ̀ ó bá wí, mo ní ikú bàbá yèyé kò rí bẹ́ẹ̀ o. Àwa Yorùbá kọ́ la ni yèyé. Bàbá ìyá ló tún kù ní tàwa Yorùbá. Ṣé bí gbogbo wa la mọ̀ wípé nígbà wáṣẹ̀ Aláàfin nìkan òun ló ní kó pàṣẹ fún yàn pé ẹ lọ pa. Èyí ni Yorùbá rò pọ̀ tí wọ́n fi ń pe Aláàfin ní ikú torí òun ló lè pé kí wọ́n lọ pa ni. Tá a bá gbàgbé nílùú kan tí wọ́n ń pè ní Ilé-Igbọ́n nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀ ńbẹ̀ tó jọ mọ́ ikú. Baálé Ẹ̀gbọ́n ò lè dájọ́ ikú. Ẹ má gbàgbé kó di Ọ̀yọ́ ló fi ránṣẹ́ sí o. Ó ní bàbá mi ló kù tí ó dàrú ẹjọ́ bẹ́ẹ̀ nítorí pé ó ti mẹ́mìí lọ́wọ́. Tá a bá gbàgbé ọ̀kan lára àwọn ayaba ó ti ṣe àrífín sí Aláàfin rí nítorí wípé ó ń bomi sára Aláàfin. Léètí èmi ò lè sọ ohun tó ní bàbá jẹ́ ní ọdún náà. Bàbá wa ní sọ fẹ́ mọ tí wọ́n bẹ̀rù lára mi. Ìwọ́n jí ọmọ tóòrùn bá kàtàrí lọ́la. Nígbà tóòrùn ọ̀kàtàrí wọ́n gbégbá ọ̀hún dé. Ọjẹ́ gbàtọ̀ lọ́mọ rí. Ìgbà tí wọ́n ó sì gbáwò. Orí bàbá ayaba àgbà náà wọ́n bá bẹ̀. Mo fìdí èyí múlẹ̀ fún wa pé Aláàfin nìkan ni ló lè pé kí wọ́n lọ pààyàn nígbà wáṣẹ̀. Ẹ má gbàgbé o. Ní tí mò ń ṣe ìyànnà rẹ̀ ni wípé èyí ọ̀pọ̀lọpọ̀ ọ̀tàn tí wọ́n ti rọ́ sí wa létí tí wọ́n máa sọ pé ikú bàbá yèyé ni mò ń sọ pé kò rí bẹ́ẹ̀ o. Ikú bàbá yèmí má pa mí
torí ẹni ọba pa kò ní dọdún tí ń bọ̀, ẹni tó ọba yè ìní ọdọọdún tí ń bọ̀. Ìní wọn máa ń sọ láyé ìjọ, wọn ò ní kábíyèsí o. Tá a bá gbàgbé, Ṣàngó ló mú kábíyèsí wá lára oríkì Aláàfin, nítorí pé Ṣàngó ní pa bàbá tí í pọmọ tí í pàyà tẹ́nì kankan ò lè bí. Aláàfin ìgbà náà tó ní kí wọ́n lọ bẹ́rí àna rẹ̀ wá, òun náà ló móríkì yìí wà tí wọ́n fi ń sọ wípé kábíyèsí o, ikú bàbá yèmí má pa mí torí ẹni tó ọba yè ìní ọdọọdún tí ń bọ̀. Ikú bàbá yèmí ní àwọn èèyàn gbàgbọ́yé rẹ̀ tí wọ́n sọ di ikú bàbá yèyé. Kò rí bẹ́ẹ̀ o, nítorí wípé èdè Yorùbá ìní bàbá, lẹ́yìn rẹ̀ ìyá ló kù, àwọn kan la ní yèyé o. Ẹ ṣé, ẹ tún gbọ́ mi láìpẹ́ tí ó jẹ́ tuntun.